الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا ومولانا محمد بن عبد الله وعلى آله وأصحابه وسلم أداو بفون أولون وبا أفيان يفون على يلون أجيشن لا محمد صلى الله عليه وسلم أباتيو فون واني أنفاني تياتفين قد يرى ولوريتو الهداية واسيتي بوين Lati Midland FM 99.1 ni apata Yakuba. Akira wa ni kiki ola be, akira wa ni kiki ola. Akira wa le itama akira wa. Toba diyo jogbe inpe, anu olon aturi ajenje tanre kuma ba eni koka wagbe. Ola sajwe da mahamma, ola la ilaha illallah. Yo waje kori miko sumare. Ayawre ti piti shilola. Kategori eto alidaya na niye. E ti mo fe gbeye wo leni eto kan to se pataki pupo ni. Oun lo se wu mi ki record re ko wa nle. Kini nkan ti a fe mo bara wa so lori eto alidaya leni ni importance of medical test before marriage. Ki music yen ko lo le patapata. Importance of medical test before marriage. Oun ni al-fakhsu at-tibbi qabla az-zawaj. Kini nkan ti eleyinbo gba lero pelu eleyi. Ati nti larubawa gba lero pelu ele ona ni pataki ise test nipa ati mo ilera ara wa papa julo test ti won pe ni genotype test kenedi ti a fi fe gbe eto yewo leni a fe ki gbogbo ntin je eni tin pale ma ati se gbe si e nipa pe a fe wonu gbe si aye loko laya a fe la yin loye a si fe fi ye yin pataki ka se medical test ka to se gbeyawo ati pa tin benbe ni daada fun wa ati nkan to le daabobo ninu gbesi aye wa ati gbesi aye omo wa ati taro omodo omo wa eleyi ta ngbeyawo lori eto leni gbogbo eyin abi amote ngbo mi pata edakun e farabalẹ ke mo ba mi ka lo tori pe lokal sabata fi dinina anna darara yuzalu wa anna zara'iya tusaddu wa anna almasalih tujlab والمفاسدة تدرع إلى غير ذلك من القواعد التي تثبت كون هذا الشرع هداية للعالمين بوبونتي موي كالي ني بي اسين اسلام اسين تو بي بوبو ني او وا غبا وا لاي لاتي سي وادي لوري ان تو لي سي وا لانفاني تا سي في لي ما ورك توورز جيتين ات اتي نكان تو لي با وا لارا تا في لي غبيانجو اتي غايد اگينست ات Lay it in feeling left for Islam as a manani without doubting. Kase wadi, idile wo lo ti jade, taleni tobi, omale woni. So lesson, abio lesson. Bok bon kat Islam uf ba wala ilati se wadi ni, pa bambari re wani pe, otu wak ba wala ilati se wadi ni pa, iru e je wo, ni mbe lara are, iru type e je wo, ni lo. Bok bo ato ngbomi, lori etu, bi mo se kere mai, years back. Ati ri opolopo ilakaka abiamo lokunrin lobirin lati gbe omojo elomi bi modori mewa ko tori meta sajo ninu won
abikuni nbi ni abikuni ko de elomi gbagbo pe iya yawo ohun ni seun elomi gba pe iya ko ohun ni seun to ohun fi nbi maku bo n ba bi kan iko oku bo n ba tun bi kan iko oku won gba wi pe in tin ko ipa lara tawon omo tawon bi fi nku ko ju pe enikan se awon lo lalai ni mo pe iwadi nipa genotype ati pataki re tori pe carrier meji ti won ba pade po yo nira pupo lati bi omo ti oni jessica esi meji lo pade laro omo tiru won tun o binu awon ojogbon ni mi ma ti fi ya pe orishi blood disease meta ni nbe anemia leukemia ati sickle cell iwadi jile ohun lo je ki gbogbo awon asiri ta nwi ohun lo je ko tu si wa ki wa ni won pe ni tariful fax at tibi kini ta awon ojogbon ni mi ma gba lero pelu alfax tibi iwadi jile lona isegun oyibo ni won pe be te ba gbo to ma pe tarif alfax tibi oni iwadi jile lona isegun to loyinbo lori eleyi ta wa nso yi yutlak lafsul fax tibi wa yuradu bi albas wal kashf nkan ti won gba lero pelu eleyi ohun ni iwadi ti ma tu asiri are ti nbe lara eda boye je ni o boyo mi ni o boya nkan kan ni o ninu iwadi ti won ba se lo ni kaluku fi ma mo pe ah ase nkan bayi ni se lagbaja wal muradi bi endal fuqaa huwa al qiyam bil kashf ala al jismi bi kulli al wasa'il al mutaha li ma'rifati ma bi min maradin nkan ti awon onigbi onimi ma wa fokan si ti won fi gba wa laye lati se leyi abi ka so pe awon afo oni fikiu fi ye wa pe igbese lati mo nipa aisan kaisan to le wa lara wa alaali ni ka mo nipa eje wa alaali ni be ni be eyan ba wa mo nipa eje re eni ti won wo susun tan ni are nse oni shortage of blood ni bi won ba se wadi nipa iru eje tin lo bawo ni won se fe mo mo ba se wadi nipa iru eje tin be lara re ona wo ni won fi fe mo lati fun ni eje mi gbogbo won to wa ngba mi lori eto alidaya tin wa se ti gbo yin lati midland fm 99.1 lapata yakuba eleyi ta ma ngbe yewo leni eto kan mo ni tomo ti ko agara ba opolopo idile eto kan mo ni tomo ti ko wahala ba opolopo molebi awon oni mimo oni fikiu awon no sa dede so pe alaali ni lati se wadi nipa aisan kaisan to le ma da wahala mu ninu ago ara wa papa julo eje mashuriyatul fakhs tibbi istadala alfuqa'ahu allazina yarawna mashuriyatul fakhs atibbi bi ba'di alayat alquraniyya awon ojogbon oni mimo awon no sa dede so pe it can be done bi ki se wi pe awon na te loro olohun oba mi ni oba aleke ola ki lo olohun wi ninu alquran alkarim ba'da uzu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim alquran ni wala tulku bi aydikum ila tahluka pe e ma se fi owo ara yin alquran lo wi be pe e ma se fi owo ara yin ko ipalara ba igbesi aye ara yin e ma ri ko to nle ke si fowo ara yin ke ji si ko to na e ma ri wahala nle ke si fowo ara yin ke torun ara yin bo wahala na e ma ri pe ona ti mo fe rin yi ona ti oni ye ni ona ti o mu wahala wa fun mi ni ti fi ni sun ti fi ni wo alquran ni e ma se torun ara yin bo jogodi ta ba tun wa wo aye kan ninu alquran alkarim a ri bi tolorun to tun so fun wa pe wala taqtulu anfusakum inna allaha kana bikum rahiman alquran ni e ma se para yin o tori pe mi ti mo seda yin emi alaanu julo lemi je fun yin e ma se fowo ara yin e ma fi para yin e ma fi fa iparun sigbesi aye yin ta ba tun wa wonu oro anabi wa muhammad sallallahu alaihi wasallam atori bi ti adewale muhammad to na to tin so fun wa ni aye kan pe iza sami'tum bi ta'un bi aridin fala tadkhuluha te ba gburo pe ajakale arun kan be ni aye kan anabi ni e ma se wo be o anabi ni te ba ti gburo pe ajakale arun kan be laye kan e ma se ba won wo be o to ba si je pe e wa ni aye ta nso yi iza sami'tum bi ta'un bil ard fala tadkhuluha wa iza waqa bi aridin wa antum biha fala takhruju minha to ba je pe ajakale arun ta wa nso yi oba yin nilu kan e ma jade nbe lati mo fi ko arun ba omo lakeji yin ki wa lanfani ife ni mo nisi mo I love you tori torun ni I can never do without you I can never do anything lai ri o gbogbo owo to n gbo mi lori eto
e mo je ka se pele pele e je ka mo pe wallahi taala bi a ba tori ife ife tin be lokan wa sira wa ta wa wo pe ko pon dandan aya alqurani ti awon onifiki gboye ni ti won fi so wi pe ale state test ni pe je wa kasi moru eje wo ni nbe lara wa al fakhs tib qabl al zawaj min ittikhaz al mahazir la alla yaqa al insan fi tahluka ba o ba ti fe ko ipalara bara re omo didn't say anything yes I'm madly in love with him yes nothing bad in loving him sugban love ti o wole te mo kaakiri kaakiri pelu wahala e mo je ki eleyi ko tan yin je tori pe iwadi jile nipa genotype yi o ti ko wahala ku ni gbesi aye opolopo alfax ti bi qabla zawaj anise ka se wadi nipa ibo ni a belong si ka to se gbeyawo eleyi o fi je idabobo fun rara wa ni tori pe njo to ba tori pe mo ni fe re ni ni le se lai se pelu re ni ojo to ba ti je pe leyi lo ba ti wa lokan re njo te ba wa bere si ni bimo te bere si ni bimo ti awon omo ta wa n soro ire yi ti won ba wa n gbe are kan kaakiri to wa n sare sotun to n sare sosi olohun gbogbo awon ti won ti jin si ko to ru eleyi pelu aimo olohun ba wa saanu won olohun ba wa fi won laya bale olohun iwo lo ba ti anu kun odo re ba wa fi oju anu re ba wa fi wo gbogbo awon to je pe in ti won bi risoti aisayewo ni iwo lo ba to saanu eru ba wa saanu anu po lodo re sugbon sibe sibe eje ka fi opolopo nkan yera wa ta ba ma se ayewo wallahi nkan ti elomi o gbe yo koja be mo layo lati fi tomo ya mi kan se akawe o possible ko na mo gbo mi bayi tori nti o ba se wa lanfani ka fi yera wa tomo ya mi ti mo fe fi sakawe yi o wa ba mi anti mo need yawo awon obinrin de ma wa n ba mi pa won ni di oko awon okunrin mi na wa n ba mi a ni di yawo omo ya mi yi wa ba mi pe anti mi mo ni di yawo aimoye gbogbo run kan bayi te ti se mo lo da no problem ninu awon omo obinrin ti won wa ba mi mo ba introduce re si omo obinrin yi won jo kuro lodo mi njo na aburo mi ta nwi yi ekun ojeran kasi loruko re inagije re nu bo n ba ti robinrin bayi to bismillah wa la barakati lai ni o feran obinrin pupo sugbon gba tolorun lohun se ta ti sanu e arabinrin tori o wa wo pe omo yi arabinrin ye wa nfa awon photo kan han pe abi mo se ri tele tele ni mo sanra nkan nkan igba ni awo ni omo birin yi ohun ataburo mi won sa jo lole sugbon gba tolorun o da bobo olorun ni ko omo birin yi wa ninu nkan ali ada re ni jona in se messes aburo mi ti fe rolu be ni eyi to se wa lanfani ta ba so ko buru sugbon tori pe omobirin yi se messages lowo ko je ko lanfani ati ba alajosepo along the line to wa nwo pe iwo lo si sanra bayi kilo wa se o to wa ru bayi abi ka lo se test ni o je ka lo se test emi de bi aburo mi se mu arabirin to mu lo lati lo se test ni yen nigba ti won de bi ti won ti se test won discover pe omobirin ti ni HIV lo ba sare pe mi anti ah olorun lo mo yohun lana bayi ọpẹlọpẹ pe o nse nka ali ada lomo nto eleyi na ko ma je ko fun o ko si je ko fun gbogbo ntin je okunrin pe ibasepo lai ti sora eni po fun ara re haramu ni ka to wa so eni to ori sudden le bayi mo fi eleyi mo fi sakawe fun ra wa pe for yushra ulahuma alfaqs tib qabla zawaj li yaqiya anfusa uma wa zuriyati ima min ad-dimar wa su'ul masir ti o ba je pe won lo se ayewo eje gege ba ti wi siwaju se mo pe omokunrin yi yo ti ko sinu wahala aye ko lo ba ninu anu re ko siju anu re we mi ko siju anu re gbogbo iwo na to n gbo mi lori eto isewadi nipa eje njo mo pe you are protecting yourself and your partner and your generation kwa to ba ti mo be mo je ko ri ola nijo ti okunrin ba so fun o pe ah wo lagbaja emi o ro pe a le tesi waju o lai se medical test o ma ri gege bi nkan awon ojogbon oniseri afiye wa pe ninu nto le jemo jemu pe ife o ohun ni iwadi nipa eje ara wa kokunrin o wadi nipa eje kobirin no wadi nipa eje
okunrin wa bi azi al adilla wa nahwiha pelu awon aya alquran ta ti kakale siwaju atakawe ta nabi muhammad sallallahu alaihi wasallam ta fi kun qalu awon ojogbo ni fikun fi ye wa pe yushra'u al fakhs tibbi qabla azwaj hatta yatma'inna kullu min azwajayn ala sahibihi wa tatahaqqaq lahuma maqasid an-nika allati min al muhafazati ala an-nasl ijadan wa ibqa'an awon ojogbo ni mimo se won ti fi ye wa pe abe o ba se fakhs tibbi nkan ta nabi lohun fe lara wa koni sele nta nabi lohun fe lara wa ni pe tanakahu wa tanasalu fa inni muba'ibikum al umam yawm al qiyamah anabi ni e ma fera yin ke ma bi si ke ma po si tori ko to ba dojo gbe ndi al qiyamah nkan mo fe fi yin se fari be mo fe fi yin gan ijo ta ba ti wa se wadi debi to wa je pe awa nbimo leni tere ji tere omo bere si ni ku se mo pe nti anabi fe lara wa yo sonu a ni lanfani ati gberu e kale sallallahu alaihi wasallam to kato wa fi yera wa lori eto leni pe ashurutu fi nikah hiya ma yashtaritu ahad azwajayn ala al-akhar majemu okunrin le gbe majemu kale obinrin le gbe kale mo ti wi siwaju there was a time ti arabinrin kan ti o se wedding pelu oko e arabinrin yin gba tan de oju agbo yin wa nso pe nti mo fi le gba ke so wa po ala sunnati lahi wa rasul ohun ni ko se pe koko mi o se wadi fun mi mo yonda owo ori ama ko se wa ko se alikawa ni fun mi pe ohun oni fe yawo mi ile mi emi nikan lo won ofe aropolopo awon eyan ti won bere si ni bu won se pe iru ewo leleyi adanwo tun leleyi o ah e ri bobi ni ti wa se emi layo lanfani lati so fun yin pe ninu nkan ti islam fowo si ni yes I'm still repeating it ninu nkan ti sharia islam to fowo si ni pe e le gbe majemu kale pe nti o mu mi fe o ohun ni pe ma fe yawo mi ile mi nti o mu mi fe o ni pe ogbodo ran mi ni maka nti o mu mi fe o ni pe ogbodo seru nkan bayi fun mi iyawo mi ti mo ba ti fe otan ogbodo heha ogbodo sijule mo the moment o ba so po gba pe o ni sijule ko tun gbodo si nkan kan to gbodo mu o tun si oju na le mo hatta ya malikiyama qala al habib mustafa sallallahu alaihi wasallam e gbon tade wale muhammad wini oni inna ahaqqa shuruta an yuwafa bihi mastahlatum bi alfuruja pe anabi ni oba majemu laye ohun ni majemu teyan da lati so ihoho obirin di eto fun njo to ba ti wa se majemu pe bayi ni se anabi ti fi wa pe o gbodo tun seri pada lori majemu na a je pe wa min shurutu sihhati zawaj alla yakuna ahad azwajayn maridan bin marad allazi yatawaqqa minhu almaut adatan la yeyi gbogbo wo to ngbo mi njo to ba ti fi etan te fi fera yin are kan se o wa hide there simply because you are in love with him or ah o fi are na pamo tori ife to ni si o je kin tete so fun o pe the moment ti partner re ba ti mo pe o se jamba fun lori are na to wa seek for divorce o ti tan na niye sharia islam faramo be pe o le seek fun divorce iwo to wa ngbo mi bayi ala tara anna ishtirat as-salama min al-uyub is anna al-maqsuda min al-fakhs at-tibbi qabla az-zawaj tafitishun ma bi ahad az-zawjayn min al-amrad bubu wo to ngbo mi gege mo ti wi si waju o omo ya mi to ngbo mi importance of medical test before marriage e gbodo mo e si gbodo babara re tori pe te ba mo ke babara re wallahi wahala ni okunrin le gbe kale asimaje mu pe yes I'm not ready to marry you until you do the test obini na le gbe kale pe yes I'm not ready to marry you until you do the test tori pe islam babara idabobu emi ninu aye ta ba dabobu emi awon orisirisi wahala tin ko ta nkoju lawujo nisin that is how it will continue going she mo pe emi te tun gbo pe kini kan tun be laipe yi wọ́n ní ọmọbìnrin kan bí mọ wọn alókọ̀ọ́kọ́ gbọdọ̀ gba bẹ́rẹ̀ 45,000 akọ́ tó fọmọ lọ́mú tí ò bá ṣèwádìí jinlẹ̀ bó o nírú obìnrin bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ̀ pé òun gbọdọ̀ kọ́kọ́ gba bẹ́rẹ̀ iná before kí òun ó tó láǹfààní àti fún ọmọ lọ́mú ẹ rí pé nǹkan ṣe wá láwùjọ wa àbíkú ni lágbájá ní ń pa mí lọ́mọ tàmẹ̀dò ní ń pa mí lọ́mọ adúrú gbogbo wàhálà yìí ìkúnlẹ̀ mẹ́wàá lèmi nìkan ṣe what is the necessity of ikunle mewa to ori gbejo
Olorun je ki gbogbo abi amo ko romo ka romo wa gbejo ola saju eda muhammad la ilaha illallah ni jo wa na amo ba mi le mi je gan ti mo ba ri bon se nse awon omo do ninu gbagbo ti wa na ni pe abiku ni nkan ta gbagbo pe yes abiku ni looto ki lo le ta fi gbagbo pe abiku ni ko ta yo pe ngba ti won bi la koko ku won tun bi le keji o ku awa mu omo elomi a fi na wa fi fi apasaro omo totun ko to di pe won sin elomi a mu ada wa fi kola koda won aja omo mi leti pe ege ti re ku bi o ba pada wa le aye ri pe yo pada wa pelu apa ni ni lalai mo pe a se antanra wa ni muhammadu mo to leni to ye ka ponle be ni muhammadu mo to leni to ye ka royin emi mo fe sasalatu fadewale muhammad sallallahu alaihi wasallam aye eje ka jo sasalatu topo fa nabi muhammad sallallahu alaihi wasallam o da bi en pe won tin wa music na ta fe lo so ti dele o ya bismillah wa ala barakatillah muhammadani to ye ka pale o muhammadu ye le ni ti ale royin aye ja jo sasala tu koro wa le ja so pe muhammadu to lani to ye ka pale o muhammadu ye le ni ti ale royin aye ka jo sasala tu koro wa le ja so pe idama shi tabi ka are ni tensin ad fakasiri bi sola ti ala muhammad وإن صليت فابك اللي أجر فيها وشفعي بالصلاة على محمد وإن شئت لكه لا يكينا فتقدم بالصلاة على محمد فلا صوم يسير to aye je ka tun ya nabi le kan si ko tun ni pa mo tesi waju lori eto adida papa julo yi ta ngbe yewu leni nipa genotype opo isoro lo ti wole to molebi mi latara pe elomi mo elomi gan mo iru blood group wo lo n belong si yo si to fi pamo fun yawo re okunrin fi pamo fun yawo be na lo bi ni fi pamo ni ti tori ife ti won ni sira won sugbon gba to ba di pe wahala ba wa wole tan igba na lo kan won wa tun ma ko pe ah if I have known I shouldn't have done this ba de ti so fun yawo mi o onikaluku ba de ti ma balayin re lo e je ki olorin wo wole na ko to di pe a tun ma tesi waju lori eto ja jo sa aye ja jo sa sa la tu koro wa le ja so pe muhammadu to la ni to ye ka pale o muhammadu ye leni ti ale royin aye ja jo sa sa la tu koro wa le ja so pe amerika ira tu wali barakatu illa ajemi amizola ti ala muhammad wa khabma sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam eba asasalatu topo fadewale muhammad lo dede yin be je ko tun lo soke le kan si gile satubusa tukafar bisola ti ala muhammad wa inja alimama tutara umura tesuruka bisola ti ala muhammad wa indali kaburi tesifaru bili amani se wa ti sasalatu ni ben sallallahu alaihi wasallam emi saba se Facebook live bi ki se pe ti mo ba ri topic ti mi o fe ko lo ti mo si fe ki gbogbo ara ile kan janfani re ohun lo mu mi ti mo fi n se leyi lo wuro te ni nipa importance of medical test before marriage al fakhsu at tibbi qabla zawaj pataki ise iwadi nipa iru eje ta n lo papa julo ko to di pe a se igbeyawo ba ti wi siwaju pe abikuni nda alamu abikuni nda alamu igbagbo opolopo wa ni pe abi omo mere ni emere lomo to bi emere buruku ni se bi nu wadi jile lati mo pe bomo ba ngbona instead ta fi pon omo seyin ta tun keyin re sibi na omi tutu la fi so omo tin gbona la iwadi jile lo de to tu gbogbo asiri yi ni johun ana bomo ba gbona won ni oya da sobo lori e fun ni gi oya agbo mo fin bi ba wa nfin agbo na at the same time e mo wa wo pe iru ki wa leleyi tori itolohun omo ti won fin ti ngbona ka tun wa gbe sinu ti ngbona
elomi o tun wa ni epon seyin be ba wa pon seyin won tun wa keyin re sina omo baba ba tale ni oba kori saliki amo ki lo tun wa ku mo eh sugbon gba ti wa dijile de o fi ye wa pe to mo ba run temperature nto ye ke se ni pe ebomi tutu si la ebo so kuro lara re olorun ko ba salekun alafia fun gbogbo eni ti e ma ndamu lori nta nso leni lori eto alidaya alqurani ti wa fi ye wa ninu awon aye kan ninu alqurani ni keri ma tori bi tolorun tin so fun wa pe eyin eyan ku anfusakum wa ahlikum nara e protect ara yin e protect molebi yin latara na iyun oto okanu eleyi ta tun wa menu le lowuro teni latara wi pe e ma tun se fi owo ara yin fa ipa lara fura ara yin koda e ma se sababi bi emi o se bo lara yin fura yin abi latare nikan olodun lo wi be pe wala taktuliku bi aidikum ila tahluka e ma se koparun bara yin melo ninu eni to je pe tori ife ni o maru eje to hun lo ko si ni so e dakun esin islam esin to pe pupo ni eleyi ta nwi elomi le mo pe iwadi ni e so wa ye be ntolohun fi pamo ntolohun olohun lomo lo fi pamo ha allahu akbar nibi te ba ti ri resort tin jade latara aise wadi yi e fe le mo belomi kanu pe ha o mo se o ki wa lo de tawon no se wadi jinle ko to di pe won jesiru nkan ti a nso yi o tumo si pe sharia islam ti fi wa laya bale pe e le se lokot sabata fi dinina anna darara yuzan islam ti fi ya pe a le da bobora wa o a le gbera wa ku ninu tin je musiba aye be ni wa anna zaraiya tusaddu wa anna al masaliha tujlab wal mafasid tudra a le nti o pa wa lara a le guide against it nti o si se wa lanfani a le gbiyanju ka fa mara wa ka mo pe tin ba fe lagbaja inu mata bi fe na ti le po to ah nti mo bi sikla ni ka wa firu e ka fi pamo ojo ti yawo re ba mo pe o ti mo nipa iru blood group to belong si o si wa tori e ko so fun ko ni kaluku mo lo jeje ojo na gbogbo ojo ti yawo re ba mo mo lanfani ati so fun o pe iru yawo be o entitled lati so pe ife omo tori pe o ti kopa lara ba mi to ba si je pe oko na ni yawo firu e pamo fun iru oko na le so fun yawo pe eyin ife omo tori pe o mo pe ntin be lara re re and you didn't mention it islam o si fe ka mo kora wale islam fe ka fi igbesi aye ara wa ka fi faya bale si fun ara wa laye nbi ati ni gbangba alikiyama anu olohun atori aje nje tan re yo mo ba enikokan wa gbe ola saju eda muhammad ola la ilaha illallah importance of medical test before wedding oni tan gbe yewo lori eto al fakhs tibbi qabla zawaj oni eto kolo oba ko gbadu enikokan wa gbogbo yin ten gbo wa ten sadua fun wa adupe fun yin anu olohun ni ku ninu aye yin ola la hawla wala quwwata illa billahi aliy alazim eje ka tu salatu topo fun muhammad temi muhammad tie muhammad gbogbo aye sallallahu alaihi wasallam munibun bi sala ti ala muhammad fajalibu alihum wa tilu siwahum wa dakiri bi sala ti ala muhammad aye ja josa sala to koro ale ja so pe muhammad sala to koro ale ja so pe muhammad to lani to ye ka pale o muhammad je leni ti ale royin aye ja josa sala to koro ale ja so pe ajili bili mata bi ala ubeidin tawassali bi sala sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam awon yan na ba wa si asalatu to po fun adewale muhammad ninu ile asiko wa ti lo lori eto werewere akoko wa ti lo ninu en to ye kin appreciate oni ore mi amal awad morgan nilu holland oun na wo mi lowo bayi mama wa mama rose nilu abijan awon na wo mi
gbogbo bi eto se nlo lowo won tele wa olorun oba alaanu julo abawa gbadua gbogbo insha allah tahiyatun atira ila sadiqati alghalia amal awad murjan rabbuna yakhliki wadiki alumr atawil insha allah to lori eto bayi asin tesi waju pelu yonda tolorun bo ti je pe asiko wa tin lo were were wala tumburinda fatanna ami wala tantar jahanna ami kasrat sujudina ami wa fasada amalina bi rahmatika ya arhamar rahim amin ya allah allah dabu mama je musori mo she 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 mama je musori mo ji ya sami ore wa masamo mi ro kai ma ko mi ya rabbi ti ja mi ja wa kama ma shiri mi o ami asiko wa ti lo lori eto alihidaya gbogbo le ti agbeyewo ni eni ani gbagbo pe e ti gbo be e ti gbo na olorun alaanu julo a je ko se yin ni anfani eyin abiamo te n gbo mi lori eto e pe akiyesi awon omo yin si oro yi e dakun tori tolorun e pe akiyesi won si e je ki won mo pe ki eyan o se test yi o da pupo tori pe o da bi gba ti e n da bubura yin ninu aye ni ti e ba so fa awon omo yin pe kon se test yi e tun make sure pe ra ri daju re fun rara yin tori pe won le ti lo se fun rara won kan de discover pe nkan kan na to le mu awon mo bi sickler ohun ni awon mo bi ife ti won ba ni sira won kan wa tori e kan ma fe je ki eyin te bi won mo mo ro wa pe e gbianju e sakitiyan do won ti dagba won ti mature looto sugba ale fi la kai ka fi ro won pe je ka jo dodo doctor bayi je ka jo debe kan se test fun yin kan moru blood group wo le belong si ni titori wahala to le ti be jade in future la fi ni ka se gbogbo iru eleyi gbogbo eyin ti e wa n gbo mi e dakun tori tolorun e ma ri eleyi gege bi pe won mo tun gbe nkan mi de se pe ka to tun wa se gbeyawo ni se atun mo le se iwadi won mo tun ni amo tun mo le se iwadi ni pe eje won tun ni amo sayewo eje ko to di pe amo se gbeyawo e ma ri be o tori n to ro mo ni o awon ti won bicycle te ba bere lowo won nkan ti oju won ri o koja be elomi o mo to fi ko sinu e elomi si mo eike yi to le wu ko ri a fi yo eyin ti e ti jin sinu e be a fi se yeye yin a si fi pe gan yin bi ki se pe a n da bo bo ojo la awon to ku ninu oro ti a n gbe yewo yi ni gbogbo bi to ti le wu ki bata o mo ta yin lese to lara awon omo na olorun oba to ni tutu okan lodo
yo ba wa tutu okan yin o oba to laanu lodo yo ba wa roju anu re yo ba wa ro sinu aye gbogbo yin eyin te ti jisuru eleyi to wa je pe e wa nlo e wa nbo lori awon omo na owo te lomi ti le na lori omo o to kole o to ra moto o to lo maka sugbon omo ni tolorun ba ti royin pe itutu oju lo je fun wa a le mo wa won mo wa ki nkan mo se won ka mo ko gbogbo duki ajade lati ta nitori awon omo to ba wa ri be dakun bi a se wi siwaju e je ki adabobora wa kale late ni ko to di pe yo dola grandma e mo pe yo ba ma so pe ara le eni ba nje kokoro ki kokoro ta daketa nwo nigba tin ba nla pa lara re loganjo oru ani jijo sun ni nititori di eyi bo ti ye keyin ya ke dabobu awon omo yin awon omo omo yin ohun na lati gbe yewo lori eto alidaya lo wuro tini kolon oba ko ba salikun daada fun gbogbo eti tin gbo mi to bi eyin ba se n darapo mo wa bo ti e je pa amura ati mo lo le bayi midland fm 99.1 na la wa lapata akuba ni bi ti eto alida ati wa se ti gbo yin pelu emi omo ya yin aburo yin ajiya khadijat aya olaiwola abdulsalam imam ama amura ti gba call bayi studio line le fi pe wa lo wuro tini 0818953811 0705406521 4 e je ko lo ni wa wole na